kó dọ́là kó pound ọmọ sọ́run mi ta ló náà dínkù ìgò. Nígbà tó wà ní ìkókó làwọn òbí ẹ̀ méjèèjì ṣaláìsí tí wọ́n fún iṣẹ́ àwo tó wá ń kó ìkódà ìpé ibẹ̀ ló ti ṣàgbákò irú agbára tó nìyí. kíni máa lè fún mi. wọ́n gbéyàwó lọ́wọ́ mi ní o. àbá ní Jésù méjì ìdájọ́ ilé tá à ń sọ. Mo ti bá fáyà. ológo. àìbọ́lá jẹ́ mo lóúnjẹ ewé ní ewé kámú lóúnjẹ ewé àìbọ́lá ògìrì gbà lálẹ́ odò kámú lálẹ́ odò. Kí èso orí tàbí kí náà ti ẹ̀ pé rẹ̀ gan-an ọba orí tàbí kí ló pé rẹ̀. ẹ máa jẹ́ ká mọ̀ bí mo ti jẹ́ èmi ọmọ fagbọn láwọn ọmọ ojúmọ́ kan ògùn kan. Adẹ̀jọ́ jọ́sìn ní nǹkan ẹ ṣe fún ọmọ pé ìta tẹ́lú ẹ̀ làwọn yẹ gbéra. Ọba ọlọ́dún ọgbọ́dọ̀ yẹn dẹ̀ yìí. Tó bá ti rí gangan oníṣẹ́ mọ̀ sọ fún ọmọ oríta. bàbá kí èso fún ẹyẹ. ọ̀la ṣẹ́yìn òun wípé ègbé ni fẹ́ni tá a fi rán tí kò dé. èmi ẹgbẹ́wó lọ́wọ́ mi ẹ jẹyàn yín ṣù. Mo fẹ́ kí wèrè yẹn mo fẹ́ kó kúrò lórí ilẹ̀ abà mi mo fẹ́ kó kúrò lórí ẹ bá ń ka ìròyìn kẹ́ bá ń ṣépè fún kẹ́ bá ń kẹ́wò. à ń bẹ bàbá ẹ ṣeun. ó gbà lónìí kúkú jẹ́ làlàlà ẹ pọn pápápá. tí mo ṣe ń gbà yẹn ó máa ń ṣe mí bọ̀ nǹkan máa but mọ́mì ẹ jẹ́ ká kú ògbẹ́ ká ṣe kí ni àdúgbò fún náà.